wo ọba ni mo jẹ́ sẹ́tà àwọn aláké mo tán mọ́ bẹ́ẹ̀ sí mi wà kọ́ kú dànù sẹ́tà àwọn aláké mo tán mọ́ ọ̀ lórí bẹ́ẹ̀dì yẹn tó bá bẹ́ẹ̀ sí mi sẹ́tà àwọn Jagunlabi mo tán mọ́ ó ti yẹ ẹ̀yin tẹ̀lé kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé anything tí kàbá ti gbé wá ó ti yẹ bí akọ ni ó ti yẹ this is Jagunlabi herbal ó ti yẹ Jagunlabi bitters lélẹ̀ ọba ìlàgàdo medical company náà ṣe ó ti yẹ kékeré ẹ̀ lélẹ̀ ẹ máa wò pé báwo mo ṣe máa ń gíràn tí mo yẹ pé ti bá ń ràpù báyìí lásán báyìí pé ibo ni bọ̀bọ̀ ìtí rẹ́nájì ẹ̀ ṣó ń tap from the sun ni mi ò tap from the sun kan tí mò ń tap from lélẹ̀ ṣó ti rí Jagunlabi bitters kékeré kan lélẹ̀ bó bá ṣe lágbágbá rẹ bá ṣe mọ ni ó ti yẹ another one lélẹ̀ ńsìn ó ti rí ńsìn àwọn kan tá à ń gbé lura lélẹ̀ ó ti yẹ so ẹ̀yin tèmi ẹ má lọ sùn lé kò kí iṣẹ́ ní o mọ̀ pé ní tí ò lówó lápò kì í fẹ́yìn bọ̀ ìwọ ti lówó lápò so tètè kan sí má mi sọ́fà yẹn kò tètè lọ ó ti yẹ patronize Jagunlabi bitters òun gangan ni real deal Jagunlabi ó ti zẹ̀ ó ti Jagunlabi ó ti zẹ̀ tí bá lọ Jagunlabi ó ti zẹ̀ ó tún wá jà ó zẹ̀ ó jà zẹ̀ ó Jagunlabi jagunjagun àpẹẹrẹ méje ṣó dáwọ̀ tó bá rí.